oyindamola lo ba mi fun won ni 500,000 yin de yin pe ko ma gbe to lo to ba yoju sibe ni joyen to ba yoju sibe mo tai so bi to ba si adura meji ba ma fi mewa ran se si eni olohun ni se loko yawo 50-50 to ba ngo iwo san owo le ki wo san owo school ah ko da o olohun ni se loko yawo be atole parti I'm going to go to the hospital.
Mommy,
I need it. Oh, God, you see. Am I wondering if you're a good man? Oyindamola ba ni pe owo mi ori aya mo mi o je to je mami eyin na ba mi pe leti e oun o so mo mu ajo ajeje e ba mi soro fun oro re le pele pele ba se nse nile oko o ra o sa me ni to te loko e wa si ni ana wa ba do ba le awon ni o ma bo o sa ni won o Come on, up the lamb, put your lock room. One thing, the little thing. I'm not so bad today. What that is going on? Oh, there, Bussy. Oh, I'm sure you sit at the block with all this. Why is there? I said, just open out. You want me in here, Oma? Oh, la la la. I'm going to go to the house. Ole sane ile oko ya o ile oko ya ele daya pele pele ni pele pele ni oni eya go lona e bila lona eya gbeje lori iya mi bi ba bele so fun mi bi ojisi leje bese ni soro iwo ya ko bi mi lori o so mi si oni le so mi go bi ale oni se yu e le bu mi o gbadọ mi ba ko sane bu mi o gbadọ mi o Okay, we'll be back.
1 hour.
dila be mi ya lo ya ra mo aya o wa ma ko ta je o ko se bi omo bayi e se mi lo o ya e bro kon yo Yeah.
I am here to read a marriage proposal. Dear sir, madam, with sincerity and best wishes, with entire honorable Kamaruddin Aremu and Kere family, present their warm and cordial greetings to you. It is with our greatest pleasure, love and affection in intimate your family that our son, Mr. Aremu, Mr. Oladele, has been moving with your daughter, Mrs. Oyindamola, for some time, and they both have had the to become husband and wife. In all sincerity, we are related to the church of our son, and it is our belief that is coupled with this incredible life partner with the blessings of God. I am therefore asking of the aid of the entire member of our family in approaching you in the humble manner to request for our anonymous concept of your family to be established first. Ẹba mi fún ọmọdé yìí látẹ̀wọ́. Ẹba mi fún látẹ̀wọ́ torí ilẹ̀ ni. Oyin sì ṣé ọmọdé ìsúkú kan lè mi àti ẹjọ́ lọ. Pépà tó ń lo English lòun fẹ́ lọ fún lèmi bá lọ fún Yorùbá. Torí n tóbi wákàtí bíi mẹ́fà kà ìṣẹ́jú méjì èmi àti kàtọ́ ní Yorùbá. Ó láwọn kan lọ wá ságbà la wa mọ́mì àti dádì. Gbogbo ẹbí wọ́n láwọn kan lẹ́tà yìí wá ní titori ọmọ wa Oyindamola. Wọ́n láwọn fẹ́ lọ lé sápà láwọn kó máa sọ̀rọ̀ mú kó máa sọ gbagba. Wọ́n lọ́kùnrin méjì lẹ́ẹ̀kẹ́nẹ́ Ìbàdàn sẹ́ ń gbọ́. Ọkùnrin méjì lẹ́ẹ̀kejì. Ọkùnrin méjì lẹ́ẹ̀kẹta. Ọkùnrin méjì lẹ́ẹ̀kẹrin. Ọkùnrin méjì lẹ́ẹ̀karùn-ún. Ọkùnrin méjì lẹ́ẹ̀kẹfà. Ọkùnrin méjì lẹ́ẹ̀keje. Tó bá ti tó yín ẹ sọ̀rọ̀. Ọkùnrin méjì lẹ́ẹ̀kẹjọ. Méjì lẹ́ẹ̀kẹsàn-án. Méjì lẹ́ẹ̀kẹwàá. Wọ́n wá ní tó bá dé ọlọ́kọ̀ọ̀kan lákó wá fobìnrin ẹyọ kan lè kíyàn wá jẹ́ mẹ́ tó wá gbára ọlọ́run kà ẹ̀yìn kò sí nǹkan kan kò ní ṣiṣẹ́ wọn ni yóò yá mọ̀ wá nù yàrá ọmọ kẹwìnwìnwìn lọ. Wọ́n wá ní sẹ́ fi fáwọn wọ́n láwọn wá bẹ̀bẹ̀ gbogbo ẹbí ẹ máa bọ̀ wá bẹ̀bẹ̀ fọmọ ilé òkòwò lọ́wọ́ yín o ẹ máa bọ̀ wá bẹ̀bẹ̀ o ní ìgbówó lọ́wọ́ yín ẹ má tó tó sì dání ẹ máa bọ̀ wá bẹ̀bẹ̀ fọmọ. Iwé onígbélé rẹ́ẹ̀dì ẹ máa bọ̀. Ìbàdàn. Ẹ̀fún wa níta àmọ́ láyé ìyẹn ní fún wa kẹ̀kẹ́ nílò àwọn akẹ́kẹ́. Gbogbo ẹ̀ lé wa ó fi wá ní nǹkan wá ní bàbá ọlọ́dún tí ó má bínú tẹ̀lé àlá ìpè ìyá ọkọ ìyàwó jà ìjọ láàrin ìṣẹ́jú márùn-ún kọ́ wá sí lẹ́tà yìí fún ẹ̀kẹ́ bá mi lọ́wọ́ lówó má lè yẹ dúró síbẹ̀ ni lẹ́tà sílẹ̀.
Ọ̀fẹ́ ni mi gbowó.